ọmọ yorùbá ni mí ní tòótọ́, mo dúpẹ́ orí ló dá mi sáwùjọ àwọn èèyàn dúdú tó lọ́pọlọ. Ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ tí ń bẹ láàrin àwọn èèyàn dúdú ló jẹ́ kí n máa kúkú yọ̀ ní mùdàmùdà. Mo dúpẹ́ ọmọ yorùbá ni mí, ibikíbi tí n bá sì dé máa jẹ́ wọ́n mọ̀ pé mi í sọ máa lé ibẹ̀ náà ó jàre. Ọmọ ọkọ ni mí, bàbá mi ló bí mi. Nílẹ̀ tiwa yorùbá pọ́nbélé làwa ń sọ. Àwa ti wá kúrò láwùjọ àwọn èèyàn kà ráyé bí, a kúrò láwùjọ àwọn màdàrú tí wọ́n ń pera wọn ní nǹkan. Ìlú tí wọ́n fowókọ odò ọya sọ àwa kúrò ń bẹ̀, àwa bọ́ sí ìpínlẹ̀ yorùbá, ọmọ odù tó dá ìwà. Ọmọ kóòtù òjíire, ẹja jígírí ilé tó lọ, tá a bá rájò ó sì yẹ ká padà wálé. Ẹni tó bá rẹdẹ yóò padà sẹ́ẹ̀dẹ̀ wọn ni. Èèyàn ò ní rọjà kó má padà wálé mọ́, àbẹ́ẹ̀ tí rẹ́ni tó lọ nájà tí ò padà sọ́dẹ̀dẹ̀. Ẹ já wálé o, gbogbo ẹ̀yin ọmọ yorùbá tọ́pọlọ yín pé, ẹ̀yin tó ń ṣiṣẹ́ làkàkà lórí kórílẹ̀-èdè yorùbá ó lè dúró. Ojú ò ní tì yín, ẹ̀ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire ní kí gbogbo wọn máa rí. Ẹ má gbàgbé o, Adele dé tán, MOA náà dé tán. Orílẹ̀-èdè nàìjíríà a kú ò níbẹ̀ ń tà wá, àwa wá lọ sórílẹ̀-èdè bàbá tiwa. Orílẹ̀-èdè yorùbá ìyẹn ti wá sú ọ jù.